potential, efficacy, kuwa, kuwa don bendi ware, kio sen kio lefa de biki kitoa. Wala kati na wewe, awata ti ware tuwa sha wari, na kori, kani. Asin na nasi. Iwara tu koma ware sa wewe. Man uti al-Qur'an wa fahmahu. Wa ti ku lo mo kekere wa ti da fa.
ẹni ànẹ́bí sọ yí pé ẹni tí a bá fún ní ìmọ̀ kùránì ó gbàgbọ́ yé ẹ̀ tá a sì bá pẹ̀lú iṣẹ́ rẹ̀. Wàsánná àánú wa lọ dábàá àbí ń wò àbí ń rorí wípé. Ànàmá òǹtí ọ̀gá ìra àbẹ̀lọ́mi ma òǹtí ẹ̀. Wípé olówó kan àbí gbajúmọ̀ kan àbí ìníláárí kan láyé ń bẹ lọ́dún ẹ nìkan tó tún dáa ju ohun tó lóun ṣe fún un lọ. Pàkọ́dé ṣe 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 ó kéré sí òun láti bá lò ó kéré sí òun láti máa bá sọ ó kéré sí òun láti lè pè láàfáà ẹ sọ fún tòun wípé ewu tó ń wà ní bàbàrà òun fojú kéré yìí. Ẹni tí ọmọ ìgbé dání ẹnì kéré náà nì kẹ má gbọ̀ngbà ní iye ṣùgbọ́n ọ̀rọ̀ àgbàlagbà gbọ́ yé ohun tí ẹgbẹ́ dání kò sí oore tó ti wọ́n láyé àtọ̀. Àwọn àgbà Imam Abu Hanifa ẹ tún dọ́kọ̀ sí kátó gbà fún kẹrin mọ́ tábẹ́ gbà fún Imam Abu Hanifa ó sọ báyìí fi hadisi ó ní ra'ayi tí wọ́n bí fún mọ́nà bí mo kú tó náà ní ọ̀rọ̀ bí mo má àjùjọ́yì má yẹta kọ́rọ́bọ̀ ilé ìkẹ́mi tó kọ́rọ́bọ̀ ma afgani ma yata kɔrɔba bɛ yen ka yata kɔrɔba kɔlɔ lɔɔ taala bi kitaabi wa kɔɔla abu hanifa bifahmi aw bi gɛrɛ fahmi kɔlɔ lɔɔ bifahmi wa bi gɛrɛ fahmi alahu akbar alah. Abu Hanifa ìkan nínú àwọn ìmọ̀ mẹ́rẹ̀ ẹ̀ríta jọ mọ́ ni a ní wọ́n la ọ̀nà ẹ bá a ṣe é súnmọ́ lọ́hùn tó wá bí ọlọ́hùn pé ayé tó rẹ bí ojú ọmọ náà mi níbi tí mo ti fẹ̀yìn lélẹ̀ tí ń ronú ẹ̀ kìí ṣe ohun tí wọ́n sùn fún ọ̀gá bí ọlọ́hùn mo rí ojú ọba mi níbi tí mo ti fẹ̀yìn lélẹ̀ tí ń ronú ẹ̀ lọ́wọ́ bí pé èwo ló súnmọ́ tẹ́rù lè fi súnmọ́ wọ ọlọ́hùn parí. Ó ń bí ọlọ́run bẹ́ẹ̀ ṣe. Àwọn tó tún rẹ̀ èwo ló dá dùn ún téèyàn lè fi súnmọ́ ọ̀nà. Owó ni kí n mú kí n máa fi súnmọ́ ni àbí mo tún lè súnmọ́ mi. Ọlá tí mo sọ kalẹ̀ bá ní ẹ̀kẹ́ jọ. Sọlá wọn lè ní wọ́n sọ. Kùránì yóò lè fi súnmọ́ mi. Ó lè yọ́ lè fi súnmọ́ mi. Kùránì yóò lè fi súnmọ́ mi. Ọ̀pẹ́ àwọn bàbá kọ̀ọ̀tínù bí fáwọn tí ń bá gbọ́ yé àbí ti ẹ̀ gbọ́ yé ni. Wọ́n kọ́ lọ mọ́. Olúwa sọ fún un pé. Bí fáwọn. Nígbà yé mi ni. Pẹ̀lú gbogbo. Ó fẹ́ fọ́jú kẹ́rin fáwọn. Ó dà bọ̀ wọ́n wọ́n tó. Bọ́lá kò bẹ́ẹ̀ àti ọ̀gá dà mọ̀ sí. Bọ́lá kò bẹ́ẹ̀ tún bẹ̀. Túrọ̀ Kùránì bẹ̀rẹ̀ dà wọlé. Bọ́lá kò fẹ́ sí òkà. Ẹ tó bá ń kájọ. Àmọ́ tó yẹ kọ yé mi kọ́kọ́ sọ pé ó kọ yé mi. Ó ní ọ̀rọ̀ yìí pé yóò gbọ́ yé mi. Ó bẹ́ẹ̀ ni kí n ṣe ní gbogbo ọgbọ́n kí. Iṣẹ́ ń gbọ́. Àdìsá ní kan máa ń ṣe fún mi. Nígbà tó gbà tá a náà ń gbé báyìí ní jọ. Àwọn òfin tó ṣe ní etí wa kí àká dàgbà tán àná ti fò wá. Àná bí ọwọ́ àwọn òṣùṣù. Ọwọ́ ní ọwọ́ pé àfúnàbí náà ta bí mo ṣe ọ̀rọ̀ ó lè máa lè kúrò àyè kébì gbogbo àwọn ṣáájú bí mo ṣe pẹ̀lú ohun tó lè pẹ̀lú ṣẹ̀bí pẹ̀lú gbogbo ẹ̀ àbáṣe máa tẹ̀sí ẹ̀ mi àwọn tó kára ké kò sọ́ga ẹ̀bùn mi ṣe. Ṣé o bí ọlọ́run ta á lọ ẹni. Ànábì wa wò ṣe sọ yẹ́bùnmọ́sọ̀rọ̀ ó kúrò ànábì ẹ̀ kúrò àná. Ekura ale yẹ kura. Ibi mọ̀sọ́ wa ni akura aleika wa aleika o n sira. Kọ́ọ̀dà ilé ni awọ́dù anasunahu ni nkẹ́yìn. Sallallahu alayhi wa sallam.
bi a ba ti daruko ani bi meje sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam wa so kale fun mi ni wo so kale fun awon mo fe ki o ti Qur'an e tun ke fun mi mo mo si udi ni a ki mo be ke la Qur'an e bi won lo ni iwo gbe la wo loju ani bi ni rara bi mo se ka ni mo be ke lo bi o tun ma ka fun mi ki ma gba pe فقرأت قول فقرأت سورة النساء إلى قوله تعالى وكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء قال رسول الله اسكت فسألتك يا ابن مسعود أسألتك أسألتك يا ابن مسعود فإذا بعيناه يتبفع من الدم صلى الله عليه وسلم sufi ni eni oniṣowo ni eni aya kan ti bi mo si u ni ka fu ariba muhammad sallallahu alaihi wasallam si ko mi ti e oni ko ka aya yo kan lo wa ka ni suratu nisa o ka bo ni lati o ka ti ti fa o wa ni be aya kan in fa ilaka bo ni ojo ni o ba si ri e de ke e de si sufi e de se jo bo ni o ba ti se ri nigbati a ba gbe olori ijo ko kan ti de pe nabi kala allah shahida ni ma ti se ti e ga pe ri anabi o ya dile gbo awon olori ko kan na se bo se fi lesi ni won wa la ta ba do anabi ni ko ko wa se se na wa anya umma alima ko ta se won wa se se awon awon olori ba ni ba ki so Quran ni baba yin eh ri entusiasm tawo bi se lo ni lewo eh ri owo ta le lo ni lewo tori pe wa fi set o wa ti pa ni lo se bawo system ni e je ka gba na e pe mi wo o gbe se kale o pa ni bayi o wo bi se ni o ta bi se ki le mo mu tu ni ile afa tu ile alaki tu ile amusumi tu bo ni ko wa ma lo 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 ni tulasi to ti pe o ni se wọ́n wá sọ àlùkùránì kì í tẹ̀yìn ọjà tí òde oríṣi àwọn ọlọ́sọ́dà bẹ́ẹ̀ ó láti ṣẹ́ńtọ̀ òṣìṣẹ́ fọ́jọ́ ọgbọ́n àwọn ọdún lọ́sọ̀ àlùkùránì ṣe ìjọba ní north 100 years òun náà ni wọ́n ti ṣe gọ́ọ̀mẹ̀ntì òun náà ni judiciary òun náà ni economy òun náà ni politics òun náà ni tìbáyà òun náà ni sales òun náà ni everything. wọ́n ti fẹ́ gbà أعوذ بالله من الشيطان الرجيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم ألف لام ذلك الكتاب لا ريب فيه الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون أولئك هم المفلحون اللهم جعلنا من المفلحين. آمين. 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 آ
Yeah.